Oh, this More girl don't music call at again. beduextra.com. Make I call her back, sha. Àmọ́ nǹkan tó fẹ́ sọ. Àmọ́ nǹkan tó fẹ́ sọ. Azum. They call me King Sound Boy. I missed your call, Sisi Latifa. Mo nílò ẹ̀pẹ̀ ní ọkọ Latifa. Mo fẹ́ ra bone straight, mo fẹ́ ra bàtà. I'm serious, jọ mi ò ṣàwádà. Èló náà ta Bone Street. 200k. Ó dà nǹkan bá mi gbé ìyá ẹ̀ ṣe pé. Ṣé mo èyí tán sọ fún wa ní sáìtì pàdé? Má gbàgbé Facebook láti pàdé. Má ṣe bẹ́ẹ̀ náà, sweetheart. Pẹ̀lẹ́ o, àǹtí sweet kidney. Abara gbígbẹ́ bí apá full shaking. O lè rí mi gbá mi ò kì í ṣe table tennis. O fẹ́ràn owó bọ̀ tó máa ń sá fún pennies. I no be skippy but I get sense ma. Be careful kí pátá yín má di bẹ́ǹsì ma. Ṣé make I send Aza? Àṣàrà ìlú ló wà. I no get much, mọ́ṣúárì ló wà. You know I'm active, etí chivita. Ọ̀pọ̀lọpọ̀ nínú deep freezer. Kó ṣì lọ o, àkẹ́rìn kankan. Pẹ̀lẹ́, orí ẹ̀ yí ibi ti steering gangan. More music at beduextra.com.